ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ìgbàlà gbé ọ̀gá fún àkókò yìí, àyàn ológo fún orí ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa ní àárọ̀ yìí. Bàbá, a gbé ọ̀gá fún iṣẹ́ rẹ̀, a gbé ọ̀gá fún ògo rẹ̀, a gbé ọ̀gá fún ẹwà rẹ̀. Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín wa. Ọba tó pọ̀ ní pàtàgbára, a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. A yìn ọ́ lógo fún ohun tó ṣe lónìí. A fẹ́ fún ìyanu tí ìwọ Ọlọ́run yóò ṣe inú ayé wa, tí gbogbo ojú ó rí tá yóò sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, lónìí náwó agbára ńlá. Bàbá, lónìí Olúwa náwó ìyanu ńlá. Bàbá, lónìí sorúkọ rẹ di mímọ̀. Jẹ́ káyé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jẹ́ káyé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jẹ́ káyé mọ̀ pé ìwọ ni alágbára. Jẹ́ káyé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Olúwa ṣe ìyanu ńlá. Olúwa ṣe ohun ògo ńlá. Olúwa ṣe ohun ẹwà ńlá. Ọlọ́run bú jáde bí àrá. Lónìí, lórúkọ Jésù, ṣe ìyanu ńlá. A ó sì gbé ọ̀gá. A ó sì yìn ọ́ lógo. Jésù Kristi, Olúwa wa. Àmín. Ọmọ náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí Jésù fún wa lónìí láti wá síwájú rẹ̀. Ọba tó pọ̀ nípa àti agbára, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mọ̀ dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe inú ayé wa lónìí. Ẹ ká dúpẹ́ fún, ẹ ká mọ rírì oore Ọlọ́run. Ọba tó ń bá wa ṣe, ọba tó ń dá wa sí, ọba tó ń pa wá mọ́. Ọba tó ń bá wa ṣe, ọba tó ń dá wa sí, ọba tó ń pa wá mọ́. Ọba tó fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá fún ayé rí. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọba tí ò jẹ́ kójú tì wá. Ọba tó ń bá wa gbé ẹrù wa. Ọba tó ń bá wa gbé. Ọba tó ń pa á mọ́ lọ́wọ́ ewu gbogbo. Jésù o mà ṣeun o. Jésù o mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Olúwa o ṣeun fún ìyanu ńlá rẹ, fún ẹwà rẹ, fún orúkọ rẹ, fún ògo rẹ. Èyí tí Ọlọ́run ń ṣe nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Oṣù kẹfà láwa yìí. Ọba tí ò jẹ́ á gbé ọgbìn. Jésù mà ṣeun o. Ọba tí ò jẹ́ kí ọ̀tá kó borí ayé rẹ̀. Òun lọ, òun bọ̀. Kì í ṣe nípa ti agbára ènìyàn bí kò ṣe nípa orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Olúwa mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Olúwa mo dúpẹ́ fún ohun tó ṣe inú ayé mi lónìí. Mo gbà fún fi ọwọ́ ìyanu rẹ̀, ọwọ́ agbára rẹ̀, ọwọ́ ògo rẹ̀ lórí ayé mi, ọwọ́ ẹwà rẹ̀ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, ọwọ́ àánú rẹ̀ lórí ayé mi gbogbo. Kábíyèsí o mà ṣeun o. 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 Ẹlẹ́rù ni o mà ṣeun o. Akọ́dáyé o mà ṣeun o. Alágbára o mà ṣeun o. Ọba tó ń bá mi ṣe o mà ṣeun o. Ọba tó òjòjú tì mí o mà ṣeun o. Ọba tí ò jẹ́ kí ọ̀tá yọ̀ mí o mà ṣeun o. Ọba tí ò jẹ́ kí ọ̀tá kó borí ayé mi o mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun ìyanu ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun ògo ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹwà rẹ̀. Dúpẹ́ fún orúkọ rẹ̀. Dúpẹ́ fún ìyanu rẹ̀. Kábíyèsí o ṣé. Kábíyèsí o ṣé. Kábíyèsí o ṣé. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára o mà ṣe. Ẹlẹ́rù ni o mà ṣe. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ní gbogbo ọ̀nà mo fi dúpẹ́. Ní gbogbo ọ̀nà mo fi mọ rírì orí rẹ. Bí o bá ṣe nípa tó wà nípa tèmi, kí ni n bá wí? Tí o ṣe nípa tó wà nípa tèmi, kí ni n bá sọ? Ọlọ́run tó wà nípa tiwa ni. Omi kò ṣe ló wà nípa tó wà nípa tiwa, kí la bá máa wí báyìí? Ọlọ́run o ṣé, mo dúpẹ́ torí pé o wà nípa tèmi. Mo dúpẹ́ pé o ń bá mi rú ọ̀rọ̀ mi. Ọlọ́run tó ń bọ̀ ọ́ rò, bó o ṣe ń rò, ó bọ̀ ọ́ rò.
bó ṣe ń gbé ó bẹ́ẹ̀ ń gbé. Jésù ò ṣe o, Jésù ò ṣe o, Jésù ò ṣe o, Jésù ò ṣe o, Jésù ò ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni màá fi san oore rẹ̀ bàbá? Kí ni màá fi san oore rẹ̀ ọmọ? Kí ni màá fi san oore rẹ̀ ní mímọ́ o? Ìkìdá ọpẹ́ ló yẹ ọ́ bàbá. Bàbá, kí ni màá fi san oore rẹ̀ ọmọ? Jésù, kí ni màá fi san oore rẹ̀ ní mímọ́ o? Ìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
tó ní ìgbà mi lọ́wọ́ ó mọ̀ ṣe, ọba tó mú gbogbo nípa mi ó mọ̀ ṣe, ọba tó ń bá mi gbẹ́rù mi ó mọ̀ ṣe, ọba tí ò jẹ́ kí ayé kó yọ ayé mi ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run gbà ló mọ̀ ṣe, Ọlọ́run ó mọ̀ ṣe, ẹlẹ́rù ni ó mọ̀ ṣe, Jésù ó mọ̀ ṣe, Jésù ó mọ̀ ṣe, Jésù ó ṣe, Jésù ó ṣe. Ọlọ́run ìgbàlà ó mọ̀ ṣe, Ọlọ́run ìgbàlà ó mọ̀ ṣe, Ọlọ́run ìgbàlà ó mọ̀ ṣe, kábíyèsí ó ṣe, ẹlẹ́rù ni ó mọ̀ ṣe, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ó mọ̀ ṣe, ọba tó bá mi ṣètò ayé mi ó mọ̀ ṣe, ọba tó ń bá mi ṣètò ayé àwọn ọmọ mi ó mọ̀ ṣe. Kábíyèsí mo mọ́pẹ́ wá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run tó bá rí gbogbo ní o ṣẹ̀ sí ìwọ Ọlọ́run alààyè, bá rí mo ti ṣẹ̀ sí ọ, bá mo ti sọ̀rọ̀ òdì, mo ti gbọ́ràn sí ìwọ Ọlọ́run. Ọlọ́run lórúkọ Jésù Olúwa dáríjì, ẹni máa ń ṣọ́ẹ̀lì Olúwa dárí àṣírí mi jì mí, àṣírí mi pátá níwájú ìwọ Ọlọ́run yìí. Bá rí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, bá mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, bá mo ti tẹríba fún ìwọ Jésù, Olúwa jọ̀ọ́ dárí àṣírí mi jì mí. Ọlọ́run gbàdúrà k'Ọlọ́run kó dáríjì ọ́, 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 Ọlọ́run gbàdúrà k'Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa dárí àṣírí mi jì mí, Olúwa wò ẹ̀ṣẹ̀ mi rẹ́, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi sí ọ̀rọ̀ rẹ, ẹ̀ṣẹ̀ mi sí ọ̀rọ̀ rẹ, Olúwa parẹ́. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó pẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ rẹ́ ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ mi gbogbo, ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi lórúkọ Jésù tí mi fi tẹríba fún ọ̀rọ̀ rẹ, ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa dáríjì. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ́. Sọ fún Jésù, Olúwa wò ẹ̀ṣẹ̀ mi, Olúwa pẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ sí ọ, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, gbogbo tí mi ti tẹríba fún ọ̀rọ̀ rẹ Jésù, Olúwa jọ̀ọ́, Olúwa dárí àṣírí mi jì mí. Ọlọ́run gbàdúrà kó béèrè fún àánú Ọlọ́run. Olúwa jẹ́ n rí àánú rẹ gbà, Olúwa ṣàánú mi, Olúwa jẹ́ n rí àánú rẹ gbà, Olúwa ṣàánú fún mi, Olúwa jẹ́ n rí àánú rẹ gbà, Olúwa ṣàánú fún ayé mi, Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà, Olúwa ṣàánú fún ọ̀nà mi, Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà, Olúwa ṣàánú fún iṣẹ́ mi. Àánú ìwọ Ọlọ́run wọnú ayé mi wá o, àánú ìwọ Ọlọ́run wọnú ilé mi wá o. Ọmọ Ọlọ́run béèrè fún àánú lónìí lọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá rẹ. Olúwa ṣàánú mi, Olúwa má jẹ́ dójú tì mí, Olúwa ṣàánú mi lónìí, Olúwa má ṣe kọ̀ mí sílẹ̀ o, Olúwa ṣàánú mi lónìí. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ lónìí, àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kí àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àǹdàràbò sàtàlíà, ọmọ Ọlọ́run gbàdúrà o pé kí àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún ayé rẹ. Gbàdúrà kí àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún ọ̀nà rẹ. Olúwa ṣàánú fún ayé mi dórí gbà. Àánú ni mo béèrè fún ní orúkọ Jésù. Ayé mi dórí gbà, àánú mo tọ̀ wá fún ní orúkọ Jésù. Ayé mi dórí gbà, àánú mo képe ọ fún. Olúwa ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run gbàdúrà o, Ọlọ́run ó ṣàánú fún àwọn tó òun ó ṣàánú fún. Onígbà àwọn ọmọ Ísírẹ́lì ti lè pọ̀ méje etí ìyanrìn etí òkun, Ọlọ́run ó ṣàánú fún òun. ẹni tó wọn bá pọ̀ jantújá rẹ́rẹ́, wọn bá pọ̀ jaburata, èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. Ọlọ́run ṣàánú fún mi nínú àwọn tó pinnu láti ṣàánú fún. Olúwa kà mí mọ́ wọn, Olúwa kà ayé mi mọ́ wọn, Olúwa kà ọ̀nà mi mọ́ wọn. Nínú àwọn tó pinnu láti ṣàánú fún, Ọlọ́run ṣàánú fún mi lónìí. Àǹdàràbò sàtàlíàbò, Ọlọ́run gbàdúrà, má jẹ́ n wí lásán, má jẹ́ n ké pè ọ́ lásán, má jẹ́ n wá lásán, má zí tòtòtòtòtòtòtòlẹ̀. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó ṣàánú fún ọ̀nà rẹ. Olúwa gbà mí lónìí, ṣàánú fún ayé mi. Olúwa gbà mí lónìí, ṣàánú fún ọ̀nà mi. Olúwa gbà mí lónìí, ṣàánú fún iṣẹ́ mi. Ayé mi jó gbà, mo képe fún àánú ni o. Ayé mi jó gbà, mo wojú rẹ fún àánú ni. Ayé mi jó gbà,
láńdàlábò ṣàtàlẹ̀ àbá ọlọ́run gbàdúrà gbàdúrà lórúkọ Jésù Kristi olúwa wa. Ẹkún pé kéèyàn sunkún lọ́tọ́ ọlọ́run àánú ni pé kéèyàn máa sunkún lójoojúmọ́ kó mi máa dà lójú èèyàn pèrèpèrè ọ̀ tàbí kéèyàn máa ronú ìyẹn ò mí ọlọ́run o kò mí ọlọ́run wọ́n bá rí bẹ́ẹ̀ àwọn èèyàn ní kú ọ̀pọ̀lọpọ̀ lẹ́rìí àwọn míì nínú ipò tán wà gẹ́gẹ́ bí ẹlẹ́yà ara ó yẹ kọ́lọ́run lè ṣe nǹkan sí kinní náà ó yẹ kọ́lọ́run lè dá sí bá ṣe wú ọ̀rọ̀ yìí ẹni tó ń ṣe báyìí ọlọ́run lọ́lọ́run jẹ́ o kò sì sẹ́ni tí ó mú sí ta lẹni náà talent tó mú sí talent tó mú ọlọ́run ó bá yẹ wù ní ó ṣe talent náà talakura panu amadu akóyányá níwájú ọlọ́run yìí ó lágbára àánú ló ó sọ ó ní èmi ó ṣàánú fún wọn bá àpọ̀ janturara bá àpọ̀ èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún ṣùgbọ́n nǹkan tí mo ní ìgbàgbọ́ dé pé kò sẹ́ni tó pè fún àánú tí ò dáhùn kò sẹ́ni tó wojú rẹ̀ fún àánú tí ò dáhùn ohun tí mo mọ̀ nìyẹn o pé kò sẹ́ni tó wá sọ pé Olúwa jọ̀ọ́ ṣàánú fún mẹ́sẹ̀ tí ò ní rí àánú gbà. Dáfídì ó yẹ kó kú ni ó yẹ kó kú lójú ẹsẹ̀ ni ṣùgbọ́n ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run kí n lè bá bẹ̀rù ìwọ Ọlọ́run ó ní kí Ọlọ́run kó ṣàánú fún Ọlọ́run sì ṣàánú fún Bátílómẹ́wù ó ń kọjá lọ ọ̀pọ̀ èèyàn bẹ́ẹ̀ ó bẹ̀ sí ké pe Jésù yìí pé Jésù ṣàánú fún mi Ọlọ́run sì ṣàánú fún ó gbàdúrà ó sọ fún Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí ayé mi kó rí àánú gbà lórúkọ Jésù ayé mi jó rí àánú gbà ọ̀nà mi jó gbà Olúwa fi àánú rẹ bí ayé mi wò andalabo satataliaba Ọlọ́run gbàdúrà wa ní orúkọ Jésù nínú àwọn tó ṣàánú fún láyé nínú àwọn tí ó dá lóhùn ní orúkọ Jésù makaideba isa ilẹ̀ bakataya Ọlọ́run gbàdúrà Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún ayé mi Olúwa ṣàánú fún iṣẹ́ mi Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò ayé mi ń fẹ́ ní orúkọ Jésù lórúkọ Jésù bèrè fún àánú Olúwa jẹ́ kí n rí àánú gbà ní orúkọ Jésù Olúwa jẹ́ kí n rí àánú gbà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó gbàdúrà Olúwa má jẹ́ n bá tèyí lọ báyìí Olúwa má jẹ́ n bá lọ báyìí Ọlọ́run Olódùmarè Olúwa má jẹ́ n bá tèmi lọ báyìí má jẹ́ kó ọ̀tá yọ̀ mí má jòjó tì mí arákùnrin ni olóbi tó dúró sí fún ọjọ́ pípẹ́ ó ń bá tiẹ̀ lọ́bẹ̀ o bí ò bá ṣe pé Jésù dá sí ọ̀rọ̀ rẹ̀ arákùnrin yẹn ò bá wà ń bẹ́ẹ̀ Anna kò ń ṣàtìlọ ló ti ń lọ sí Sílò ó ń lọ lọ́dọ̀ Bíbélì pé ọdọọdún ní ń lọ ṣùgbọ́n wọ́n ń fi wọ̀ sí lọ láyé àgbà tó ké pe Jésù Ọlọ́run Ísírẹ́lì àgbà tó dá lóhùn ó gbàdúrà Ọlọ́run má jẹ́ n bá tèmi lọ báyìí ó tó gẹ́ o èyí sún mi o ó tó gẹ́ o èyí sún mi o ó tó gẹ́ o mo kọ eléyìí Olódùmarè mo kọ àìní mo kọ ṣòro ní orúkọ Jésù mo kọ bànújẹ́ màdátàtàtàlì àdàbò Ọlọ́run mo kọ eléyìí lónìí lórí ayé àwọn ọmọ mi mo kọ tìjú ní orúkọ Jésù mo kọ ẹkún mo kọ òṣì Ọlọ́run gbàdúrà mo ní kó fẹnu ara rẹ kọ gbàdúrà pé mo kọ eléyìí sí Olódùmarè bàbá mo kọ mo bọ ìwọ̀sí sáyé fi ń lọ ayé mi ní orúkọ Jésù gbogbo agbá tí ń yí ayé mi mẹ́rẹ̀ àwọn Ọlọ́run gbàdúrà pé o kọ lónìí
ó ní àwọn èèyàn méjì lè máa rìn láì ṣe pé wọ́n fohùn ṣọ̀kan. Mo kọ ilé iṣẹ́ mo ní ó tì fún eléyìí, ẹ̀gàn ìtìjú mo ló tì fún ọ lónìí ní orúkọ Jésù. mo ló tì magada libragada bàbàbà ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà bẹ̀ sí kọ ẹnu ara ẹ ló fi kọ Ọlọ́run mo kọ̀ sẹ́ ní orúkọ Jésù. mo kọ̀ ìyà ikú àìtọ́jọ́ mo kọ̀ ní orúkọ Jésù. ìbànújẹ́ lórí ọmọ mo kọ̀ ní orúkọ Jésù. ìbànújẹ́ lórí ìrìn àjò mo kọ̀ ní orúkọ Jésù. òṣì àti ìyà mo kọ̀. ọmọ náà ń bẹ̀ sí fẹ́nu ara rẹ kọ̀. mo ní kó fẹ́nu ara rẹ kọ̀ ní orúkọ Jésù. ó yá bẹ̀ sí kọ̀ sẹ́. mo kọ̀ nínú ayé mi lónìí. mo kọ̀ lórí ayé àwọn ọmọ mi lónìí. mo kọ̀ lórí iṣẹ́ mi lónìí. mo kọ̀ ní ìrìn àjò mi gbogbo lónìí. mo kọ̀ òṣì mo kọ̀ ìyà mo ní orúkọ Jésù. mo kọ̀. ọmọ ọlọ́run gbàdúrà sọ pé o kọ̀ lónìí. gbogbo ìmọ̀nà àdálíà kò sàtàlíà. gbogbo ohun táyé fi ń lo ayé mi, gbogbo ohun táyé ti ń jẹ mí níyà ní orúkọ Jésù. gbogbo ìpàtẹ ayé ń lò lórí ayé mi lónìí mo kọ̀. àní mo kọ̀ òṣì mo kọ̀ tìjú o. mo kọ̀ àìrọ́mọbí mo kọ̀ àìrọ́kọ̀ àìráyà àìríṣẹ́ ní orúkọ Jésù. àìkóhun rere jọ àìsóhun rere. wọ́n yá bẹ̀rẹ̀ sí kọ̀. mo kọ̀ èrò ẹ̀yìn láyé ní orúkọ Jésù. ó yá bẹ̀rẹ̀ sí kọ̀. mo ní ẹnu ara rẹ ló fi kọ̀ ní orúkọ Jésù. mo ló tì fún ọ lónìí. lórúkọ Jésù mo ló tì gbogbo ipa ọ̀tá lórí ayé mi. ó yá gbàdúrà. mo ní kó fẹnu ara rẹ kọ̀ lónìí. mo ní kó fẹnu ara rẹ wíṣẹ́ gbogbo agbára tí Sátánì lò ní orúkọ Jésù lórí ayé mi mo kọ̀. mo kọ̀ ipá òkùnkùn, mo kọ̀ àìsàn ní orúkọ Jésù. mo kọ̀ àṣetì ní orúkọ Jésù. gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. pàdé mi lọ́nà ìyanu Olúwa. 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 má jẹ́ wá lásán ó sọ mí dá láyọ̀ lónìí. má jẹ́ wá lásán ó sọ mí láyọ̀ lónìí o. pàdé mi lọ́nà ìyanu Olúwa. mo rò kó ti mọ̀. pàdé mi lọ́nà ìyanu Olúwa. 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 má jẹ́ wá lásán ó sọ mí dá láyọ̀. má jẹ́ wá lásán ó sọ mí dá láyọ̀.
mi lónìí kó pàdé mi lọ́nà ìyanu ọ̀nà ìyanu mo fẹ́ kó fọ̀rọ̀ mi là ìyanu fẹ́ kó fọ̀rọ̀ mi ṣe ìyanu fẹ́ kó fi ọ̀rọ̀ mi ṣe Olódùmarè lónìí ni kó pàdé mi ṣe lónìí ni kó mú ẹ̀gàn àti ìtìjú mi kúrò lónìí ni kó sọ mí dà láyọ̀ láyé ní orúkọ lónìí kó mú òṣì tán àti ẹ̀gàn nínú ayé mi Amẹ́ríkà ibikíbi tó bá wà lórílẹ̀ tó bá kó gba ìyanu sọnù ẹ̀ńtáyé bá fìyà lọ ayé yóò sì pàpà jẹ́ kò bá ní owó láyé kò bá ní nǹkan dákò ẹ̀ńtá bá kọ ìyàmọ́ láyé yóò jẹ́ àfi Ọlọ́run bá gbọ̀n ìyà ẹ̀ dànù ó gbàdúrà níṣẹ́ Olúwa pàdé mi lọ́nà ìyanu má jẹ́ n wá lásán má jẹ́ n wí lásán ní orúkọ Jésù ọ̀rọ̀ mi ń fẹ́ àbójútó ọ̀rọ̀ mi ń fẹ́ ìyànjú látọ̀dọ̀ rẹ Olódùmarè mbẹ́ kó dá sí ọ̀rọ̀ mi kó mú ẹ̀gàn mi kúrò ọmọ Ọlọ́run gbàdúrà Ọlọ́run kó pàdé ẹ lọ́nà ìyanu ọ̀nà ìyanu náà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ọmọ Ọlọ́run gbàdúrà Ọlọ́run pàdé mi lónìí ní ọ̀nà ìyanu ó pàdé Bátíméù ó pàdé Jósẹ́fù lọ́nà ìyanu ó mú kó nù túbú ayé ní orúkọ Jésù Ọlọ́run gbàdúrà ó mú kó lọ́wọ́ ẹ̀gàn ó mú kó lọ́wọ́ ìbànújẹ́ Olúwa pàdé mi o Olúwa pàdé mi o Olúwa pàdé mi ní ọ̀nà ìyanu ètò kọjá òye mi ní ọ̀nà ìyanu ètò kọjá iṣẹ́ tó kọjá ọgbọ́n orí mi ní ọ̀nà ìyanu ètò ju ìmọ̀ ọ̀tá lọ ní ọ̀nà ìyanu ètò ju ìmọ̀ mi lọ ní ọ̀nà ìyanu ìdáyé fún mi pé ìwọ ni Ọlọ́run mi ìdáyé fún wọn ló lè ṣe Ọlọ́run pàdé mi lónìí pàdé mi o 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 gbàdúrà kí Ọlọ́run kó pàdé ọ ní ọ̀nà ìyanu lónìí Olúwa pàdé mi lónìí bàbá pàdé mi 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 pàdé àwọn èèyàn yìí Olódùmarè ní orúkọ ní ọ̀nà ìyanu ní orúkọ Jésù mà sí tàtàtàtà mà tó lè mà yóò gàgàgàgà làǹbràndó de kẹtẹlẹbọ Olúwa pàdé àwọn èèyàn yìí ní orúkọ Jésù pàdé àwọn èèyàn yìí oya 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 gbàdúrà sẹ mo ní kí Ọlọ́run kó pàdé rẹ ní orúkọ Jésù matubra délé gàdélé bá ọmọ Ọlọ́run gbàdúrà sẹ pé kí Ọlọ́run kó pàdé ayé rẹ oya ó tó gẹ wá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo fẹ́ ká mọ̀ nǹkan kan pé òṣì kò fẹ́ kúrò ní ìrọ̀rùn ìyàláyé kò fẹ́ kúrò ní ìrọ̀rùn adití ẹ̀mí ní ìyàláyé tàbí ìtìjú kò fẹ́ kúrò ní ìrọ̀rùn ẹni tó bá fọ̀rọ̀ ara rẹ̀ ṣeré tí a bá mi tó wà ò ní fọ̀rọ̀ ara rẹ̀ ṣeré ni ó mọ̀ fẹnu ara rẹ̀ wí fún Jésù ni agbanilágbàtàn Ọlọ́run gbà mí ó gbà mí tọmọtọmọ sẹ tó o bá gbà mí ta ni ó gbà mí ta ni fẹ́ sátọ̀ ní orúkọ Jésù ta ni fẹ́ fi ọ̀rọ̀ mi lọ tí yìí ń bá fi ọ̀rọ̀ mi lọ ta ló fẹ́ dá sí ọ̀rọ̀ mi tí ta ló lè yanjú ẹ̀ bí òun ṣe ìwọ Ọlọ́run mo gbẹ́kẹ̀lé Olódùmarè mo gbẹ́kẹ̀lé ojú méjì ó tì mí àníṣe ní ọ̀nà ìyanu kó pàdé ayé mi àní ní ọ̀nà ìyanu kó mú nǹkan ìdákódó jẹ́ ogun ìjó tó ṣègbè ogun adúró tí ní gbọ̀ngbọ̀n ogun adúró tí ní gbọ̀ngbọ̀n ogun òmójó orí o ogun òmọ́pọ̀ dàgbà ogun òsìmọ́pọ̀ kéré ogun ayé ènìyàn mọ̀ pé èèyàn dàgbà ó ti dàgbà báyẹn fílẹ̀ kò sí tẹ́niyẹn bá sì mí ó bá lo 100 ọdún láyé tẹ́niyẹn sì mí ogun ó sì já ogun mi kò ṣẹ ogun mi ṣẹ lónìí Olódùmarè Ọlọ́run gbé ogun mi gbogbo agbá tí ń fi àjẹ mi láyé gbogbo agbá tí ń fi ẹ̀tọ́ mi dùn mí ní orúkọ Jésù
gbogbo agbára tó ní kò tọ́ sí mi sẹ́, gbogbo agbára tó ní kò tọ́ sí àwọn ọmọ mi, ní orúkọ Jésù, gbogbo agbára náà níwájú mi ṣègbé. Ó yá Ọlọ́run gbé mi, Ọlọ́run gbé mi, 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 gbógun mi mi. Ọmọ Ọlọ́run gbàdúrà k'Ọlọ́run kó gbógun mi mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ọba tó bá ìjì wí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà. Wọ́n ní kó gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi. Ó yá, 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 ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o, gbógun iṣẹ́ mi wí o, gbógun ilé mi wí o. Ọlọ́run tó tó gbógun wí, gbógun ayé mi wí o bàbá. Ó tó bá wí, ìjì yẹn ó fẹ́ sọ wọ́n dànù, ìjì yẹn fẹ́ rì wọ́n láyé. Ṣùgbọ́n Jésù ó ń bẹnu ọkọ̀ bó ti ń bẹ ló ní àárọ̀ yìí níwájú ìwọ tó ń bẹ níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Ó tó bá wí o, àfi tí ò bá fẹ́ dá sí. Kí ni Ọlọ́run yìí ò lè bá wí, kí ni kò lè ṣe? Mo ní gbógun ayé mi wí o, ogun àríṣà lọ́kọ̀ àríwé gbèlú. Àwọn ọba tó fẹ́ tọ́, ó ní tó bá ti fẹsẹ̀ ara rẹ̀ tẹ̀, ó ní wọ́n gbà fún ọ ní ìníní. Ọba ó jẹ́ sí sápá rẹ̀ títí. Àgbà tó fẹ́ rìdọ̀ndáǹtì rẹ̀, àgbà tó fẹ́ rìdọ̀ndáǹtì ayé rẹ̀ sójú kan. Gbógun ayé mi wí o bàbá, mo ní gbógun ayé mi wí o bàbá. Mo ní gbógun ayé mi wí o ṣá, Olódùmarè bá wí. Mo ní gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó gbógun wí, gbógun ayé mi wí o bàbá bàbá. Gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó gbógun wí, gbógun ayé mi wí o bàbá bàbá bá wí, bàbá bá wí sẹ́. Ọlọ́run ayọ̀, alágbára gíga o, Olúwa bá wí.
ọ̀pọ̀lọpọ̀ ogun á máa jà á. Àwọn tó sì tó wà láyìíká ẹ̀ mọ̀ pé kíní ogun ni. Kò rí bẹ́ẹ̀ náà ni. Kò rí bẹ́ẹ̀ o. Èmi nìkan kọ́ ló máa ń ṣẹlẹ̀ sí náà, àwọn pọ̀ gan. Èmi nìkan kọ́ ló sọ pé kọ́ má wà mọ́. Inú àwọn tó yẹ kó wọ́n kà ọ́ mọ́ ọ̀ka ẹni yẹn mọ́ àwọn náà má wà mọ́. Èmi nìkan mi tí gbà àwọn pọ̀ tán. Ó jẹ́ pé inú àwọn tí wọ́n ti gbà ní líìsì rẹ wà, lórúkọ rẹ wà ń bẹ. Ọlọ́run ṣe lónìí, Olúwa gbé ogun ayé mi mẹ́. O tó gbé mi kò lè alọ́run. Ó yá gbé mi báwí. Gbogbo agbá tó fẹ́ lé ọ́ ń di ẹrù rẹ̀. Gbogbo agbá tó ní pé ò ní jẹ́sẹ̀. Gbogbo agbá ẹnìkan ó wà ní àdúrà yìí. Ẹnìkan ló ń dí òun lọ́wọ́. Ó bá gbàdúrà o. Màkúlà ṣáìdà kúndà yàdà. Ó ní ẹnìkan ń fẹjọ́ rẹ̀ sùn pé òun dí òun lọ́wọ́. Nàdáńdà dèdèdèdèdè. Ó lóun dí òun lọ́wọ́. Ìyá bàwí bàbá bàwí. Ọmọ Ọlọ́run gbàdúrà. Mo ogun ayé mi wá. Ó yá bàwí ni wá. Ó dẹ̀dẹ̀ ó bàwí ni. Ó dán ó bàwí ni. Ogun ayé àwọn ọmọ mi ó bàwí. Ó yá gbàdúrà. Olúwa palẹ̀nu mọ́. Èèyàn tó fẹjọ́ mi sùn pé mò ń dí òun lọ́wọ́. Ní orúkọ Jésù. Orúkọ Jésù, ó fẹjọ́ rẹ̀ sùn sẹ́, ọyàn náà ń dí òun lọ́wọ́. Àǹdàlẹ̀ tẹ́lẹ̀ àdàyà, ẹni tó bá ní ń lọ ní ó lọ wò. Ní orúkọ Jésù, ẹni tó bá ní kúrò ní ó kúrò. Ní orúkọ Jésù, yàyà bàtúrà. Tó ní mo ti bọ́ lọ́hùn dúró. Ní orúkọ Jésù, tó dáa ti fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mẹ́. A ti sọ mí lórúkọ tuntun. La pàpà tàtà yàdàbà. Mo tòtò líbragàdà. Ẹni fẹjọ́ rẹ̀ sùn lónìí. Ní orúkọ Jésù, Olúwa fi pàṣẹ rẹ̀ nà wọ́n. Yá. Ní orúkọ Jésù tó ní kó kúrò níbi ayọ̀ rẹ̀. Ní orúkọ Jésù ẹni tó ní kó tọ́ sí ọ̀sẹ̀. Pàṣẹ àwọn Olódùmarè fi nà wọ́n. Ó yá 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 fi nà wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó sọ fún Jésù kí n bá tì. Ó yá bá mi ṣe tèmi. Ọlọ́run kì í bá tì ni o. Ọlọ́run Ísírẹ́lì kì í bá tì. Kí ló gbé wá síwájú rẹ̀ tí ò lè yanjú? Kí lèèyàn mú wá síwájú Ọlọ́run tó ń jà láyà pé eléyìí mọ̀ pọ̀ jù. Ó lè pọ̀ jù wájú ènìyàn, ó lè pọ̀ jù wájú tèmi. Ṣùgbọ́n níwájú Olódùmarè kò pọ̀ jù, eléyìí mọ̀ ga ju mi ìrú eléyìí rí ni o. Kò ń ṣe níwájú Ọlọ́run. Kó tó ṣẹlẹ̀ ó ti mọ̀. Ó sì ti mọ̀ ọ̀nà àbáyọ fún láyé tí èèyàn bá mọ bó ṣe ń béèrè. Kó tó ṣẹlẹ̀ ó ti mọ̀. Gbà mí a sọ pé gbàtọ́ lọ́wọ́ mọ̀ pé yóò ṣẹlẹ̀ kí ló dé jẹ́ kó ṣẹlẹ̀. Ó ti sọ fún pé ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ṣèbó sọ fún wa bẹ́ẹ̀ pé ẹni ẹ ké pè mí kò ní dákẹ́. Ó ní ẹ ké pè mí èmi ó dáhùn. Tí èèyàn ò bá pè yóò mọ wòran ní. Ọlọ́run máa ń wò mìíràn mo ké pè ọ. Ọ̀rọ̀ mi ń fẹ́ ìdásísẹ́. Ọ̀rọ̀ mi ń fẹ́ ìyanjú. Ó di dandan kó yanjú ọ̀rọ̀ mi. Ó dá lórúkọ Jésù. Ó di dandan kó yanjú ọ̀rọ̀ ayé mi. Ó dá lórúkọ Jésù kó mú ìbànújẹ́ mi àti ẹ̀gàn mi kúrò. Ní orúkọ Jésù ó dá kó sọ̀rọ̀ mi dayọ̀. Ní orúkọ Jésù ó yá. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ó dá lórúkọ Jésù kó yanjú ọ̀rọ̀ mi. Ó dá ní orúkọ Jésù kó sọ̀rọ̀ mi dayọ̀ sẹ́. Ó yẹ kó dá sí ọ̀rọ̀ ayé mi láti gba ojútùú ni. Ó láti fún mi lẹ́nu ọpẹ́ ní ọdún ìṣẹ́ ni. Ó láti fún mi lẹ́nu ọpẹ́ ní ọdún ìṣẹ́ Ọlọ́run alààyè lórúkọ Jésù. Ó láti fún mi lẹ́nu ọpẹ́ ní lórúkọ Jésù ní gbogbo ọ̀nà. Ẹnu mi láti gbọ́ ọpẹ́ ní orúkọ Jésù. Ó yá ọmọ Ọlọ́run gbàdúrà. Ó yá gbàdúrà ní orúkọ Jésù. Ó yá gbàdúrà ní orúkọ Jésù. Ó yá gbàdúrà lórúkọ Jésù Kristi. Ọwọ́ rẹ dà.
mo ní sẹ́kún mi dẹ̀rín o bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá mi gbọ́ bàbá sọ̀rọ̀ mi dayọ̀ ẹkún kó dẹ̀rín bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá lórí ọmọ sẹ́ bàbá ọwọ́ rẹ̀ dà ìgbọ́ ẹkún dẹ̀rín o bàbá sọ̀rọ̀ mi dayọ̀ kíákíá bàbá sọ̀rọ̀ mi dayọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá sọ̀rọ̀ mi dayọ̀ gbogbo tó gbà tó jẹ́ kó kúrò bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá kíákíá o bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá mo ní èsà sọ̀rọ̀ mi dayọ̀ mo ní kí ẹ má sá bàbá òwò bàbá sọ̀rọ̀ mo ní orúkọ Jésù bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá gbogbo tó pọ̀ lẹ́kùnsẹ́ bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá gbogbo tó kúrú lẹ́nu bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá àìmọ̀sá dáadáa bàbá sọ̀rọ̀ mi dayọ̀ oníkọ́lá rẹ̀ kọ́lá wọlé wíṣẹ́ bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá oníkọ́lá wọlé oníkó wí màkà ìní màsá ìdàkàtà ó yà wíṣẹ́ bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá ó dìdẹ̀rẹ̀ kó dẹ̀ bàbá sọ̀rọ̀ mi dayọ̀ ó yà màsá ìdàkàtà yàkàtà yàdàkàtà bàbá ó sàkàdìyàbá lórúkọ Jésù bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá ó yà kíákíá bàbá sọ̀rọ̀ mi dayọ̀ ó yà wérewére bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá ó yà kíákíá sẹ́wọ̀ sẹ́kún mi dẹ̀rín ó yà lórúkọ Jésù ẹkún mi dẹ̀rín sẹ́ fàṣáìdà títí bàbá sọ̀rọ̀ mi dayọ̀ ayé retí òkú rẹ̀ sẹ́ ọ̀hánbàṣà ayé wo mi ti ń gbé gbà bàbá ẹkún dẹ̀rín bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá ẹkún kò jáde nínú ayé mi dayọ̀ ó ṣì kò fi ayé rẹ̀ sílẹ̀ bàbá sọ̀rọ̀ mi dayọ̀ ọlọ́run èyí ò kò fún ọ láti ṣe bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá eléyìí ò kò jù sí ọ láti dá sí ọmọ ọlọ́run gbàdúrà ó yá bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá agbódóyè tètè dìdàdà prato tàlẹ́àdà ó yá lórúkọ Jésù Olúwa sọ ẹkún mi dẹ̀rín gbogbo ohun tó ń pa mí lẹ́kùn gbogbo ohun tí ò jẹ́ kí inú mi kó dùn gbogbo ohun tí ò jẹ́ kí ayọ̀ mi kó kún láyé lónìí lórúkọ Jésù ó yá sọ ẹkún mi dẹ̀rín ọmọrun ó gbàdúrà ní ó yá gbàdúrà níbikíbi tó bá wà yẹn gbàdúrà ní ó dandan kí Ọlọ́run kó sọ ẹkún rẹ dẹ̀rín ní orúkọ Jésù ó dandan tó dá tó ṣẹ̀dá ayé rẹ kó sọ̀rọ̀ ẹ rádá yọ ó yá gbàdúrà sẹ́ ọmọ Ọlọ́run gbàdúrà màílẹ̀ àndẹ̀bà ó sàúlà búndàlẹ̀ mo ní ndèlè bóńdòrò kàtàlígàbà Olúwa sọ ẹkún mi dẹ̀rín Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ ó yá ọ̀rọ̀ mi kó dayọ̀ ọ̀rọ̀ mi kó dayọ̀ ní orúkọ Jésù gbogbo tó ń pa mí lẹ́kùn gbogbo tó fún mi lẹ́gbẹ́ ọkàn andarabo saida andarabo satayada mayendele batete gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ó gbàdúà ó sọ fún gbogbo agbára gbogbo èèyàn kéèyàn tó ní pé ó ń jìnnà sí ẹrù mi láyé ohun tí Ọlọ́run ti fi fún mi ohun tó jẹ́ tèmi gbogbo agbára tó ní pé ó ń jìnnà sí Ọlọ́run lónìí kàkáyà kàṣàtà irú agbára náà Olúwa fi wọ́n sábẹ́ ẹsẹ̀ mi lónìí gbogbo ipá náà tó ní ó jìnnà síbi ẹrù mi ohun tó tọ́ sí mi ohun tó jẹ́ tèmi
pé yóò jìnnà sí mi níṣẹ́ pé mi ní gbádùn tí mo ní láyé yídà kú ṣàyídà irú agbá náà Ọlọ́run lórúkọ Jésù Olúwa fi wọ́n sí abẹ́ ẹsẹ̀ mi ó yá lórúkọ Jésù mi ò borí ogun yìí o mi borí ogun yìí o mi borí ogun yìí o ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù yàdàrí àdàlàbà ṣáìdà ó yá gbàdúrà màyàdà dẹ̀dẹ̀ ó yá mú kọ́lọ́run kó mú ọ borí ogun yìí ó yá gbàdúrà ọmọ Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó mú ọ borí ogun yìí ndẹ̀rabó sàtàlíàbà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ó yá kọ́lọ́run kó mú ọ borí ogun yìí bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó gbàdúrà Ọlọ́run gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní Ọlọ́run gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní láyé gbogbo ẹni tó fẹ́ kẹ́ rẹ̀ bá ọ gbogbo ẹni tó fẹ́ kẹ́ ẹ̀gàn bá ọ Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní lọ́wọ́ tí ń dójú tì ní láyé Olúwa gbà mí Ọlọ́run gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní ọba aláǹdà ọba wọn ní kójú ti Dáfídì láyé ṣùgbọ́n ojú ò tí o Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní gbogbo ẹgbẹ́ tó fi ìtìjú lọ̀ mí Ọlọ́run gbà mí lọ́wọ́ wọn Olúwa gbà mí lọ́wọ́ ipá wọn Ọlọ́run gbà mí lórúkọ Jésù gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní gbogbo ohun tí ò jẹ́ gbogbo tó fẹ́ dójú tì mí ní ìrìn àjò tí mo rìn láyé Olúwa gbà mí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa mo bá ohun kan wí sínú ayé mo bá ohun yìí wí nínú ayé ẹnìkan lónìí gbogbo ohun tó ní pé ò ní délé ní orúkọ Jésù àǹdàràbò ṣàyẹ̀dẹ̀ bàkáyẹ̀dẹ̀ gbogbo ohun mo fẹ́ kí ó sọ fún Jésù ọmọ Ọlọ́run mo fẹ́ kó gbàdúrà o èèyàn kan gbàdúrà gbogbo ohun tó ní pé mi ẹ̀ ní délé mi ẹ̀ ní padà wá lẹ́sẹ̀ ọmọ Ọlọ́run gbàdúrà gbogbo ohun tó a fi sọ ayé mi gbogbo ohun tó tẹ̀lé mi tó ní mi ẹ̀ ní padà wá lé tó ní pé mi ẹ̀ ní padà wá lé pé mo ṣe lọ yẹn pé mi ẹ̀ ní padà wá màkàìdì bá ṣáìdà àǹdàdì sọ mi tètà ètò àsọ sínú afẹ́fẹ́ gbogbo ohun tó àsọ sí ayé mi pé mi ẹ̀ ní padà wálé o lè máa sọ pé mo máa ń lọlé kàkà o lè máa lọlé mo máa ń lọlé máa ń lọ máa ń bọ̀ dáadáa wọ́n sì ń bọ̀ ṣeré ni yídà kú ṣàìdà káìdà gbogbo ohun tá a sọ fún ayé mi pé mi ẹ̀ ní padà bọ̀sáìdà iṣẹ́ yìí Olúwa bàjẹ́ ní orúkọ Jésù bàjẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì bàbá ayérayé Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ ayérayé bàbá ayérayé sẹ́ ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ayérayé sẹ́ ayérayé bàbá ayérayé Ọlọ́run o ayérayé sẹ́ ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ọba tó èèyàn tó fẹ́ kó máa jẹun lákìtì bàbá ayérayé sẹ́ ayérayé bàbá ayérayé óyá ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì óyá ayérayé bàbá ayérayé Ọlọ́run o ayérayé Jésù ayérayé sẹ́ ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì óyá ayérayé kábíyèsí ayérayé Ọlọ́run o ayérayé kábíyèsí ayérayé óyá ayérayé gbà mí lọ́wọ́ dójú tì ayérayé gbà mí lọ́wọ́ dójú tì óyá ayérayé gbà mí lọ́wọ́ kábíyèsí óyá ayérayé gbà mí lọ́wọ́ omi gbọ́ óyá ayérayé gbà mí lọ́wọ́ ní
ọ̀tá dójú tì ní gbogbo ẹ̀ tó sọ pé ẹ̀gàn ló tọ́ sí mi láyé ó gbà mí lọ́wọ́ wọn ní ó gbà mí lọ́wọ́ wọn ní gbogbo ọ̀tá dójú tì ní láyé Olúwa gbà mí ọmọ Ọlọ́run gbàdúrà o bẹ́ẹ̀ kó múra sí ọ̀rọ̀ rẹ kó má lọ sákòókò kan sí ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní ènìyàn akẹ́gẹ́ ẹni ní tètè Olúwa gbà mí lọ́wọ́ wọn ó gbà mí ní wà ó gbà mí àgbàtán ló gbọ̀lẹ̀ mi nípa kan mi nígbà kan ìwọ nípa mi o ìwọ níbi ìsádi mi ibi ìwọ ìrànlọ́wọ́ mi ó gbà mí lọ́wọ́ tó ń dojú ti ayé mi lọ́wọ́ tá ìyàtàtà fi ń lọ mi lọ́wọ́ tá ẹ̀gàntà fi ń lọ àwọn ọmọ mi láyé ó yóò gbà mí ní ó yóò gbà mí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa ó gbàdúrà ibi tí ọ̀tá dúró sí fún ayé mi Olúwa jọ mọ́fo ibi tí ọ̀tá dúró sí fún ayé mi ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní kó máa níyàwó ẹjọ́ ní wọ́n ní kó máa bímọ ẹjọ́ bímọ wọ́n ní kó máa rìnrìn àjò ẹjọ́ ṣe nǹkan tó fẹ́ ṣe ẹ máa wọ̀ rí ibi tá a ti mú ń bẹ́ yóò gbàdúrà ó sọ fún Ọlọ́run ibi tí ọ̀tá dúró sí fún ayé mi ojújó tì wọ́n níbikíbi tán bá dúró sí báyìí ibi tó ti tọ́jú ń bà sí ẹ̀fílẹ̀ àní ẹ̀fílẹ̀ àǹdóde ẹ̀fílẹ̀ bàbá dàgbà ní ayọ̀ sí ẹjọ́ mọ̀ ṣe tó ń ṣe lọ ọ̀yà Olódùmarè ibi tí ọ̀tá dúró sí fún mi ń jọ rí mi mú o ojú olóńkọ Jésù ó yá tú wọn ká ọmọ Ọlọ́run gbàdúrà ibikíbi tán bá dúró sí fún ayé mi ibi tí ọ̀tá dúró sí fún ọ̀nà mi gbogbo ó yá ojújó tì wọ́n ọmọ Ọlọ́run gbàdúrà fẹnu ara rẹ kí bó ṣe wà yẹn ó yá Olódùmarè dójú tì wọ́n ó yá Olódùmarè dójú tì wọ́n gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá mo ṣe bá ṣe ń gbàdúrà wọn ó dàbí kí n má parí ó dàbí kí n má tún ká máa gbà lọ ni ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run lórúkọ Jésù sẹ́ àníṣe ibikíbi tó dúró sí fún mi ibi tí ọ̀tá dó àní ẹ̀fílẹ̀ àní ẹ̀fílẹ̀ má yọra yín lẹ́nu ibi tá a dún ẹ jẹ́ káwọn ọmọ rẹ̀ parí skul mọ̀káìdà kàtà èrè kankan kò ní rí ń bẹ̀ yága tàtàtàtàtà ó gbàdúrà ní orúkọ Jésù máa sí tẹ̀tẹ̀tẹ̀tàtà ní orúkọ Jésù máa sá tàtàtà máa tọ̀tọ̀tọ̀tọ̀ lè gàbà rákàtà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa lórúkọ Jésù ìró ayọ̀ lórúkọ Jésù gbogbo ayé yóò gbọ́ inú ayé mi ó yá ìró ayọ̀ lórúkọ Jésù ó yá gbogbo ayé yóò gbọ́ inú ayé mi ó yá kíá ìró ayọ̀ sẹ́ lórúkọ Jésù gbogbo ayé yóò gbọ́ inú ayé mi bàbá ìró ayọ̀
níbo ló fẹ́ kán ti gbọ́ níbo ló fẹ́ kán ti gbọ́ lórí ọmọ rẹ ní ló fẹ́ kán ti gbọ́ ní lórí iṣẹ́ rẹ àbí rìnrìn àjò rẹ ní. Ó yá lórúkọ Jésù ìró ayọ̀ ó yẹ ẹbẹ̀ sí gbọ́ yóò dún jáde. Ìró ayọ̀ tí ń yà ṣàìdá káìdá kúndà àbá ṣàìdá. Ó yá lọ́wọ́ àlàyé ìró ayọ̀ yóò dún jáde káyé kó gbọ́. Ayé kó gbọ́ kó gbọ́ kó gbọ́ kó gbọ́ kó gbọ́ kó gbọ́ kẹ́bí kó gbọ́. Ara kó gbọ́ ọ̀rẹ́ kó gbọ́. Ó dá nínú ayé mi ni. Ó dá nínú ayé àwọn ọmọ mi ni. Ó dá lórí iṣẹ́ mi ni. Ayé kó gbọ́ ìró ayọ̀. Àwọn ọlọ́run gbàdúà bó àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ibikíbi tó bá wà yẹn òun gbọ́ mi live ni. Every Saturday ní aago 9. Every Saturday láago 9. Aago 9 Eastern Time la máa ń gbàdúà yìí. So ọ̀pọ̀lọpọ̀ mi tó wà lórí rédíò yẹn live lẹ́ ń gbọ́ every Saturday láago 9. Mo fẹ́ ká sọ nípa àdúà yìí. Ìwọ tó bá wá sínú àdúà yìí tó ń sọ nípa rẹ̀ fún àwọn èèyàn ó ràn yàn lọ́wọ́. Àdúà lè ń gbà kò ságbára. Ohun tí Ọlọ́run sì rán iṣẹ́ ìránṣẹ́ ni pé lọ tú wọn sílẹ̀ ni. Èmi ò ní nǹkan kan láti ṣe o. Tú ẹ̀mí ni ṣùgbọ́n tí n bá ti dúró síwájú àwọn èèyàn ẹni tó sọ pé kí n lọ ni ó ṣe é. Ẹni tó sọ̀rọ̀ èmi ò mọ nǹkan kan. Ẹni tó sọ̀rọ̀ ni ó ṣe nǹkan ẹ̀. Májẹ̀mú yẹn ni pé òun bá ti èmi ò mọ nǹkan kan o ṣùgbọ́n ibi tó bá ṣà ti dúró èmi á gba iṣẹ́ yẹn ṣe lọ́wọ́ ẹ. So tó bá lóun á gbà ṣe èmi ní ìgbàgbọ́ pé yóò gbà ṣe. So mo fẹ́ ká sọ nípa àdúrà yìí fún àwọn ènìyàn tá bá bọ̀ ní àdúrà má dá nìkan wá. Ẹni tó fẹ́ ṣe nǹkan ti sọ pé òun ó ṣe nǹkan ìgbẹ́kẹ̀lé yẹn lè máa fi ń dìde pé òun ló sọ pé òun ó ṣe o. Èmi ò ní nǹkan tí ń ṣe fún àwọn èèyàn yìí ṣùgbọ́n òun sọ pé òun ó ṣe nǹkan kan nínú ọ̀rọ̀ yẹn máa dúró sí pé ó sọ pé ó ṣe nǹkan kan nínú ayé àwọn èèyàn yìí. Ó gbàdúrà ó yá ṣe tèmi lónìí mo ti dé wá. Olódùmarè ṣe tèmi tó sọ pé ó tú àwọn èèyàn rẹ̀ sílẹ̀. Ó yá tú mi sílẹ̀ lọ́wọ́ ìdààmú yìí. Ó yá tú mi sílẹ̀ lọ́wọ́ ìdààmú yìí. Ó yá tú mi sílẹ̀ lọ́wọ́ ìdààmú yìí. Ó yá tú mi sílẹ̀ lọ́wọ́ ìṣòro yìí. Ó yá tú mi sílẹ̀ lọ́wọ́ ìtìjú yìí. Adé yanjú òde ọ̀run o. Ó yá yanjú ọ̀rọ̀ mi kíákíá. Abániṣe òde ọ̀run. Ó yá bá mi ṣe tèmi. Bá mi ṣe tèmi. Bá mi ṣe tèmi. Bá mi ṣe tèmi. Ìndàràbọ̀ ṣàtàyàdà. Bó àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa mo gbàdúà fún èèyàn kan. Ohun tá a gbé pamọ́ ohun tá a gbé sálọ fún ọ. Ohun tá a gbé pamọ́ ohun tá a gbé sálọ fún ọ. Lónìí ní orúkọ Jésù kó padà wá. Ní ìlọ́po nìnílà ìsà ilẹ̀ bàkúdà ìbà ọ̀sà ilẹ̀ bàkáìdìbà sáyà. Àṣẹ Ọlọ́run alààyè rèé. Levla avla tide le plato brado blegada. Mo gbàdúrà ohun tá a gbé pamọ́ ohun tá a gbé sálọ fún ọ. Ní orúkọ Jésù ní ìlọ́po ó yá kó padà. Ó yá kó padà. Ó yá kó padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa mo gbàdúrà fún yàn kan àkọ́bí rẹ ò ní sọnù. Àkọ́bí rẹ ò ní sọnù. Inda anda saida kuda aleba saida bakaileba saida bakoda basaida. Bila able kote plepla ura usa ile bakaileba ile basaida. Le blakata iga koko resenu. Le braura usa ile bakaileba ura busaida bakoda basaida bakutada. Mo gbàdúrà kò ní sọnù. Kò ní rà. Oya kò ní rà. Ẹ̀jẹ̀ Jésù dì rakatatata. Àfẹ̀jẹ̀ Jésù ṣe dìdí rẹ̀. Oya lórúkọ Jésù kò ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa gbogbo ìgbà ayé ó yá fọ́ dànù bàbá. Ní orúkọ Jésù àtẹ̀tà pa lórí ayé rẹ. Ní orúkọ Jésù kí Ọlọ́run kó ká kúrò. Ó yá ká kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run béèrè ohun tó fẹ́ kíákíá lọ́wọ́ Ọlọ́run. Abániṣe òde ọ̀run yóò bọ́ sí kíákíá báyìí.
ó yá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe tèmi, Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi, Ọlọ́run ṣe tèmi, Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mo yọ omi ìsímá, Olúwa yà símá. Agbá àṣẹ ìwòsàn ìmúláradá kó wọnú omi lọ, kó sàn, kó múláradá, kó mú ìyanu jáde fún àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí ó wà ní lọ́sẹ̀ tí ń bọ̀ dédé aago 9 ni, aago 9 àárọ̀ every Saturday. Aago 9 àárọ̀ American time. So ká wo àkókò àti tiwa aago 9 àárọ̀ every Saturday. Ẹ jẹ́ ká ránṣẹ́ lọ́wọ́. Mo gbàdúrà lórúkọ Jésù. Radio line kò ń ṣọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni kò ń ṣọ̀fẹ́ o. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ohun tí Ọlọ́run bá fi sí ọkàn wa láti ránṣẹ́ lọ́wọ́, ẹ ká fi ránṣẹ́ lọ́wọ́. Ó dá ohun tó dá níbi tí èèyàn bá ń gbàdúrà kí èèyàn ràn ohun tó dá láti ṣe ni. Mo gbàdúrà ilé ìjọsìn ẹni tó ti ń wàásù, tó ti ń gbọ́rọ̀ Ọlọ́run, ó dá láti bí alábùkún fún ìránṣẹ́. Mo gbàdúrà k'Ọlọ́run á bùkún fún ọ, ìyanu á ṣẹlẹ̀, ògo Ọlọ́run á sì farahàn. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún ìyá Bísí, ìyanu k'Ọlọ́run kó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bísí mo gbóhùn yẹn, Bísí ìyanu kó ṣẹlẹ̀. Makai basaida. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórúkọ Jésù kó wà nínú ayé rẹ. Ladalata tata mazita ligadabo sataya laliada kataya. Ẹwà kó jáde. Ẹwà yìí kó jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ Ọlọ́run dàpọ̀ tiẹ̀ mọ́ kí ìyanu ẹ kó farahàn, kó lẹ́nu ọpẹ́, kó lẹ́nu ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.